mo kí gbogbo ẹbí tó wà ní ìkàlẹ̀, mo kí gbogbo àwọn àgbààgbà tó wà ní ìkàlẹ̀, mo kí ọkùnrin, mo kí ọkùnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ìbẹ̀rù lórúkọ Ọlọ́run Olódùmarè. Àkókò yìí, àkókò ìdákẹ́rọ́rọ́ ni. Ẹnikẹ́ni tí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ bá ní lára tó wá bíbọn jókòó, ó lè jókòó sílẹ̀ lẹ̀. Kò sí nǹkan tó máa ṣe ẹnikẹ́ni. Ẹ jọ̀ọ́, ara òní ni wá o. Àsìkò ìtura òun ni a wà yìí, àsìkò ìdáǹdè òun ni a wà yìí, àsìkò òmìnira òun ni a wà yìí. Ọlọ́run Olódùmarè ó dá gbogbo wa ní ìlànà ọ̀tun àti ìlànà ọ̀tun ní gbogbo ìgbà. Ẹ̀yin tó ń gbénu wa á gbé wa dìde, bóyá orí ẹni àsùn ni tàbí orí tìmùtìmù. Ẹ̀mí kan á máa bá ẹ sọ̀rọ̀, á ní kó ṣe síwájú, kó ṣe sẹ́yìn. Ẹ̀mí kan á bá ẹ sọ̀rọ̀, á ní kó ṣe dáadáa, á ní kó sọ dáadáa. Ẹ̀mí kan á tún bá ẹ sọ̀rọ̀, á ní kó sọ ìdàkejì. Ẹ̀mí oríṣiríṣi ló wà, gbogbo ẹ̀mí yẹn náà ló wà ní o. Mo ní orí ọ̀fẹ́ lọ́dọọdún tí mo máa ń súnmọ́ àwọn aláṣẹjù mi púpọ̀ púpọ̀. Oríṣiríṣi ẹ̀mí ló wà ní o. Ọ̀pọ̀lọpọ̀ wà ní wọn kì í ṣe ènìyàn ẹranko ní wọn o. Wọ́n gbé àjọ ènìyàn wọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ kọ́ ló bẹ̀rẹ̀ wá bí o, orí ló bẹ̀rẹ̀ wá bí. Ẹlòmíì wọ́dé bí ni, ẹlòmíì inú igbó pìtìpìtì ló ń gbé, ó di èèyàn ni, ó wá síta wá dán ọ̀pọ̀lọpọ̀. Ìtọ́wọ́ ni mo sọ fún yín o, torí pé Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ kan. Torí pé tó o bá sá fún gbogbo nǹkan ayé, ní àwọn nǹkan tá a máa ń ṣe láyé, a máa jí lójúmọ́, a máa pọ̀ ní wa, a máa jẹun, a máa mú. Torí pé Olódùmarè àṣẹ ìlú pé ká bí sí ká rẹ̀ sí. Ṣùgbọ́n ẹni tó bá dẹ mú ẹ̀, tó bá dẹ ẹjọ́ ẹ̀ á rí mú ẹ̀. Oríṣiríṣi ẹ̀rí tó wà níbí, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí mi gbé ẹ̀rí burúkú gbòòbí o. Ẹ̀mí kúrékùré, ẹ̀mí àwọn tó ń gbé ní òkùnkùn, ẹ̀mí àwọn kan tó wà nínú òkùnkùn tó ń tabà sínú ìmọ́lẹ̀. Máa wá wo iṣẹ́ Olódùmarè o, òun náà ló dá òkùnkùn o, ó dá méjèèjì o, ó dá ire, ó dá ibi o, ó dá ibi, ó dá ire o. Ẹlòmíì máa ràn ẹ́ níbi, ó fẹ́ tiẹ̀ sí ire ni o. Ẹlòmíì ó máa fẹ́ ṣekú pa ẹ́, ọ̀nà tó fẹ́ ṣekú pa ẹ́, agbègbè tó wà tó ti sá kúrò, àwọn ẹ̀mí jẹ́mi kan ti wà ńbẹ̀ tí wọ́n ní jẹ́ kó ṣoríire. Ìgbà tó wá fẹ́ ṣekú pa ẹ́ ló jẹ́ kó sá kúrò ní ìlú náà, ó wá sá lọ sí ìlú tí ẹlẹ́dàá ẹ ti rọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má fi àkókò ṣeré o. Mi ò jẹ́ nǹkan kó o, mi ò jẹ́ nǹkan yọ̀, mi ò jẹ́ nǹkan ata. Mo ní orí ọ̀fẹ́ nítorí pé ní gbogbo ọdún Ọlọ́run Olódùmarè tó bá mọ̀ níyì ẹ̀ á mọ̀ pé tóun bá fi nǹkan ayé sílẹ̀ tóun súnmọ́, tóun ṣe àdúrà. Àdúrà náà ní Oòduà, òun ló jẹ́ bẹ́ẹ̀ o. Tó ní mo sọ fún yín, onígbàgbọ́ ó ń gba àdúrà, Mùsùlùmí ó ń gba àdúrà,
ẹlẹ́sìn àbáláyé ó gba àdúrà, ẹni tí ó tiẹ̀ ní Ọlọ́run rárá ó ń fi èrò ẹ̀ ó ń rò rere pé báyìí ló ṣe fẹ́ ṣe láyé, báyìí ló ṣe fẹ́ ṣe, ìgbésẹ̀ báyìí ló fẹ́ gbé, ìgbésẹ̀ báyìí ló fẹ́ gbé, ọ̀nà báyìí ló fẹ́ tọ̀, ọ̀nà báyìí ló fẹ́ rìn. Kẹ́rí gbogbo ọ̀tá wa bí àwọn kan máa wá sí ayé yìí, wọn ò ní nípa o, wọ́n máa wá bẹ́ẹ̀, wọ́n lè máa lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló pa fúnra ẹ̀. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹlẹ́dàá ẹ̀. Lókítọ́ àti lódodo ni mo sọ fún ẹ o. Àwọn kan kò tí ìbò kan wá sí ayé. Agídí ni wọ́n fi wá sí ayé. Ojú wọn máa ń rí èdè orí dáadáa. Ojú mi ò ní rí èdè o. Ojú mi ò ní rí dáadáa o. Àwọn ẹlòmíì wọ́n wá sí ayé, wọ́n kó ẹgbẹ́kẹ́gbẹ́ ni wọ́n kó. Wọ́n ti kó ẹgbẹ́kẹ́gbẹ́ ní ẹlẹ́dàá, wọ́n ti kó ìkókúkó. Wọ́n kó ìkókúkó, ó bẹ̀rẹ̀ sí ran àrọ́dúnrún wọn, ìrọ́dúnrún wọn. Torí pé ọmọ tó bí sílẹ̀ ó mọ̀ kò dá ẹ̀ṣẹ̀, kò bẹ́ẹ̀ jẹ́ inú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ sí dáyé ẹ̀ máyé. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa ń bí wọ́n ti gbé àwọn ògbésẹ̀ kan, wọ́n ti dáyé ọmọ wọn máyé. Ṣé wọ́n ti dáyé ọmọ ẹ máyé? Àkófẹ́ dáyé ọmọ tó ti bí sáyé. Àní kó bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀. Èmi bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ ní ibi tí mo wà láti Sátidé ni mo ti bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi ẹ̀ ń gbọ́, ó ń gbà. Iṣẹ́ tí wọ́n rán mi òní mò ń jẹ́ fún yín. Mo fẹ́ kó bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa wà bí àtúntọ́jú ẹlẹ́dàá wa. A kì í tọ́jú ẹlẹ́dàá wa. Ìgbà tó yẹ kí ẹlẹ́dàá ẹ̀ sinmi, ó jẹ́ kó sinmi. Ó ń sá káàkiri. Ìgbà tí ẹlẹ́dàá ẹ̀ yẹ kó mú mi, ó fún lómi mu. Ìgbà tí ẹlẹ́dàá ẹ̀ tó yẹ kó jẹun, ó fún lómi jẹ. Ẹlẹ́dàá ẹ̀ náà ní ẹ̀mí tó ń gbé inú ẹ̀. Ẹ̀mí tó ń gbé inú ẹlẹ́dàá ẹ̀. Báwo ló ṣe ń tọ́jú ẹ̀? Ẹ̀mí tó ń gbé inú ẹlẹ́dàá ẹ̀. Ó fẹ́ kó bá sọ̀rọ̀ lénìí. Torí pé méjì ládálé ayé o. Ibi àti ire ládálé ayé. Méjèèjì ń ṣiṣẹ́ fún ayé o. Gbogbo akíyamọ tó wà ń bí méjì náà máa ń bí. Wọ́n á bí ire ọmọ, wọ́n á bí ibi ọmọ. Nígbà tí ọmọ wà nínú ìyá ẹ̀, kò lè jẹun, kò lè mu. Kọ́ agbára tí ìyá ẹ̀ gbé tó gbé sára, ó wọnú bí yẹn lọ. Ibi yẹn ló fún ọmọ rẹ ló ń jẹun. Ibi tí ìyá gbé sínú, ibẹ̀ ní gbogbo ihun tí ó máa ṣàǹfààní fún ọmọ. Òun ló ń gbà láti inú ibi yẹn, ó ń gbà wọnú ire lọ. Olódùmarè tó dá ire, ọmọ tó dá o. Olódùmarè tó dá ibi, ọmọ tó dá o. Àwọn kan wà ń bí ìlú tó bá wù ẹ́ ló máa gbé nu méjèèjì. Bóyá bí ló fẹ́ gbé, ó dọ̀wọ́ ẹ̀. Bóyá bí ló fẹ́ gbé, ó dọ̀wọ́ ẹ̀. Bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀ kó bẹ̀rẹ̀ sí tọ́jú ẹlẹ́dàá ẹ̀ ní ìsinsìnyí. Ọ̀pọ̀lọpọ̀ tọ́jú ẹlẹ́dàá ẹ̀. Ilé ayé wọn, akọ búṣubúṣu. Ọ̀pọ̀lọpọ̀ tọ́jú ẹlẹ́dàá ẹ̀. Agbe ilé ayé ẹ̀ burú. Ọ̀pọ̀lọpọ̀ tọ́jú ẹlẹ́dàá ẹ̀. Agbára gbólóhùn kò sáré káàkiri. Torí pé tẹ bá fojú sókè, ìràwọ̀ lọ oníkálukú lórí ìràwọ̀ tiẹ̀ o. Ìràwọ̀ máa ń tọ̀jú ra wọn lọ. Ó lè máa ń ní ìdí tó o bá lọ ṣokùnfà ibi tó máa lọ sínú kúrúkúrú. Ìràwọ̀ ẹ̀ á wá lọ ọlẹ̀. Ìràwọ̀ tèmi ò ní lọlẹ̀ láyé lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín lèmi. Ọlọ́run Olódùmarè tó dá gbogbo ẹ̀ ọmọ tó dá o. Mo fẹ́ kó bá ẹlẹ́dàá ẹ̀ sọ̀rọ̀. Nítorí pé Ọlọ́run Olódùmarè ó fi mí sí wa ní orílẹ̀-èdè yìí láti ìsìn lọ ẹ lọ kọ́ sílẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ṣoríire. Lẹ́yìn sí i tí ọdún márùn-ún tí ó pọ̀
ìgbà máa yí padà ní orílẹ̀-èdè, ìgbà máa yí padà fún ọ̀pọ̀lọpọ̀, ṣọ́pọ̀ ìgbà máa yí padà fún orí ẹ̀. Bẹ̀rẹ̀ sí sọ ọ̀pọ̀ rere sínú ilé ayé ẹ̀. Mo náà láṣẹ lẹ́nu o. Sọ ọ̀pọ̀ rere sínú ilé ayé ẹ̀. Ẹ̀yẹ sọ ọ̀pọ̀ burúkú mọ́ láyé yín. Oríṣiríṣi ẹ̀mí ẹ̀rí ló kọjá lẹ́gbẹ̀ẹ́ ló bẹ ń ṣa àṣẹ sí, ló bẹ ń fa mí sí. Ọmọ tó bínú tó bá ti gbé ẹ nínú, wàá ṣẹ́ ìpè fún àwọn ọmọ tí ẹ gbé, wọ́n ti gbé sọlá lọ sóhun. Wàá sọ̀rọ̀ burúkú sínú ayé ẹ̀, ó lè máa bẹ̀rẹ̀ sí iṣẹ́ bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ sí fi àwọn ẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rere sí ayé ẹ̀ láti sin lọ. Ìtọ́jú alákọ̀ọ́kọ́ fún ẹlẹ́dàá ènìyàn o. Ìtọ́jú alákọ̀ọ́kọ́ fún ẹlẹ́dàá ènìyàn. Bá ẹlẹ́dàá ìsọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wà ní eré ló ṣe, kò rántí ẹlẹ́dàá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan oníkan ló wò. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ aláṣọ ló wò, bàtà oníbàtà ló wò. Kò rán ẹlẹ́dàá ẹ̀. Kò wá wo ohun tó máa ṣẹlẹ̀ sí ilé ayé ẹ̀. Kò wá wo bí nǹkan mèremère ṣe máa ṣẹlẹ̀ sí i. Gbogbo èèyàn kan ló máa ṣoríire láyé yìí o. Gbogbo èèyàn kan o. Ẹni tó bá ti gbogbo èèyàn ló máa ṣoríire ó tọ́ ẹyin o. Ìka ò dọ́gba o. Ṣé ìwọ fẹ́ jẹ́ olóríire? Tó bá fẹ́ jẹ́ olóríire bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹ, nínú ọmọ ẹ, nínú ọkọ ẹ, nínú ẹbí, nínú ará, nínú ọ̀rẹ́, nínú ojúlùmọ̀ ẹ. Wọn ò bá máa gba bàbá nílé sí ẹ. Wọn ò bá máa ro burúkú sí ẹ. Ìwọ sáà bẹ̀rẹ̀ sí sọ ilé. Sọ ilé sílé ayé ẹ. Ẹni tó lọ bá fún ní ojú inú, tó bá ní ojú kẹta, á rí gbé lóṣù àti lódodo. Ètò wà ń bí o, àkekèé wà ń bí o, paramọ́lẹ̀ wà ń bí. Wọ́n wá pílọ̀ ni wọ́n wá wọṣẹ́ Olódùmarè. Ó ń ṣe ilé ìjọsìn náà wà, ó ń ṣe mọ́ṣáláṣí náà wà. Wọ́n wá wo àṣẹ Olódùmarè, olóòdù tó márè. Wọ́n ti kúrò nínú aginjù, ẹranko dé èèyàn, ẹlòmíì wọlé bí ni ẹrù kórì débi ni o. Má jẹ́ kó kó tiẹ̀ bá ẹ. Sọ́dún wàá ṣoríire láyé tó wá. Ẹkùn lẹ́lòmíì, kìnìún lẹ́lòmíì, àkekèé lẹ́lòmíì, olóńgbò lẹ́lòmíì. Dádúró bí ẹlẹ́dàá ìṣẹ̀dá ẹ̀ níbi tó wà. Ìrọ̀mọ́ ẹlẹ́dàá ẹ̀ ọmọ Olódùmarè, olóòdù tó ń wá díàrè. Ìrọ̀mọ́ gbogbo tí mo sọ yìí ó ju ọ̀rọ̀ kan tí mo lè gbé fún yín lọ. Sọ ọ̀rọ̀ àsọṣe sí ayé ẹ̀, ó lé ayé bá ṣe fẹ́ kí ayé ẹ̀ rí o máa ń rí. Àṣẹ pé méjì o, àṣẹ ìdàkejì. Òun náà ni àṣẹ bí burú, àṣẹ rere náà wà. Àwọn kan inú òkùnkùn náà máa wà títí ayérayé. Àwọn kan inú ìmọ́lẹ̀ náà máa wà. Bọ́lọ́run ṣe ṣe ìyẹn. Ọlọ́run dá bẹ́ẹ̀. Èwo ló fẹ́ mú lọ́wọ́? Èyí tó bá fẹ́ mú lọ́wọ́ kọ́lọ́ tó máa pè mọ́ra ẹ̀. Tó bá yẹ ìmọ́lẹ̀ ló fẹ́ mú mọ́ra máa ní ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ máa tọ̀ sí ayé ẹ̀. Máa pè mọ́lẹ̀ sí ayé ẹ̀. Wọ́n pé o. Pé o máa ń ṣeré o. Orúkọ tó ń jẹ́ ó mọ̀ o. Ẹ̀mí òkùnkùn dá ẹ̀mí ìmọ́lẹ̀ mọ̀. Ẹ̀mí ìmọ́lẹ̀ dá ẹ̀mí òkùnkùn mọ̀. Wọ́n pè é sí ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wá wòran wọn. Ìwọ máa wòran o. Orí ọ̀fẹ́ wà ń bí. Àṣẹ wà ń bí. Òótọ́ ni mo sọ fún yín. Àṣẹ Ọlọ́run Olódùmarè wà ń bí. Torí gbogbo ẹran tí ọkọ bá ti fi ẹnu ẹ̀ sọ báyìí, àṣẹ tó wà lẹ́nu ẹ̀, ẹnu ọ̀gá kò bá lọ sí ìjìnà rere, ẹnu ọ̀gá náà ló bọ̀ wá kú sí. Àṣẹ ni ọjọ́ fi yọ o, kò sẹ́ni tó lè dá dúró. Ọjọ́ ò lè yọ báyìí, kò sẹ́ni tó lè fọwọ́ gbogbo ẹ̀, ó máa jáde jáde. Àṣẹ ni o, àṣẹ tí ọjọ́ fi yọ. Ó bẹ̀rẹ̀ sí ṣe rere.
ẹni tó bá fẹ́ ṣe búburú náà á máa ṣe òru ẹnu tèmi kọ́ ni máa fi sọ́ torí ẹnu àṣẹ ìrè wọ́n wú bí àwọn kan máa ṣa ìrè ẹ lọ bí tó o bá kíyèsára àwọn kan máa ṣa ìrè ẹ lọ bí torí Ọlọ́run Olódùmarè lẹ́nu sí i tí ọdún márùn-ún sísìn nǹkan mèremère ó máa yàtọ̀ ní ìgbésí ayé yín ó máa yàtọ̀ ọ̀nà yẹn máa là sí ẹ̀yìn ṣubú ẹ̀yìn ìdánù ọwọ́ yá tòkè gbogbo ayé òní lù fún igbó gbogbo tí mo wí àwọn máa rọ̀ wọ́n ní gbogbo tẹ́yìn náà wí àwọn máa rọ̀ wọ́n ní.